Ẹ kú dédé àsìkò yìí gbogbo ọmọ kùtù òjíire. Eléyìí ní í ṣe ìrẹ́fẹ̀ nípa ìtàn ìlú Ṣàwó àwọn Gáà ọmọ oníbú ẹja. A ṣàdúrà pé ojú tẹ́ fi ń wò wá ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá etí náà ò ní di. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa ra fọ́nrán wa a ṣàdúrà pé ibi tẹ́ ti mú owó ibẹ̀ náà ò ní gbẹ. Ìlú Ṣàwó àwọn Gáà jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá. Ìlú náà wà ní ìbílẹ̀ Mòórò ní ìpínlẹ̀ Kwara ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìtàn náà lọ báyìí pé àwọn ògbójú ọdẹ kan a máa dẹ ọdẹ láti Ọ̀yọ́ ilé dé ọ̀nà Ògbómọ̀ṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọdẹ wọ̀nyí wọn ò mọra wọn nítorí pé àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀, ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n á máa lọ sí oko ọdẹ. Àwọn ọdẹ yìí a máa sinmi sí ibi tó wá di Ṣàwó àwọn Gáà lónìí, ṣùgbọ́n oníwà ò mọ̀ nípa ẹlẹ́yìn nítorí pé ibi tí wọ́n a máa sinmi sí a sì máa yàtọ̀tọ̀. Àfi lọ́jọ́ kan tí ọ̀kan nínú àwọn ọdẹ yìí yìnbọn lu ẹran gbáà o. Ohun ìbọn yìí ni ọdẹ kan gbọ́, bẹ́ẹ̀ ló sì ṣàmútọ̀ rẹ̀ lọ. Báyìí ni wọ́n ṣe àwárí ara wọn, wọ́n kíra wọn gẹ́gẹ́ bó ti ṣe yẹ, wọ́n sì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n sọ̀rọ̀ láàrin ara wọn wípé kí àwọn máa pàdé ní ìyá yìí ní ọjọ́ tí wọ́n mú. Ibi tí wọ́n mú láti máa pàdé òun ló di ìsàlẹ̀ Ṣẹbọ nílùú Ṣàwó àwọn Gáà lónìí. Kò pẹ́ kò jìnnà wọ́n ṣe àbápàdé jagunjagun kan. Jagunjagun yìí náà máa ṣe ọmọ Oòduà tóun náà wà ní Ọ̀yọ́ ilé. Jagunjagun yìí gbà láti darapọ̀ mọ́ wọn láti mọ bá wọn nájú papọ̀ níbi tí wọ́n ti ń pàdé ní ìsàlẹ̀ Ṣẹbọ. Tí wọ́n bá pàdé wọn a sì tún túká, tí wọ́n bá pàdé wọn a tún túká. Nínú ìpàdé wọn ni wọ́n ti fi ọ̀rọ̀ gúnlẹ̀ pé eléyìí tí oníkálukú àwọn fi ń padà lọ sí Ọ̀yọ́ ilé, tí àwọn ń sinmi sí ààyè ọ̀tọ̀ọ̀tọ̀, tí àwọn tún máa pàdé ní ìsàlẹ̀ Ṣẹbọ. Kò bá dára kí àwọn sa ara àwọn jọ, kí àwọn sì máa hó papọ̀. Nípa ìsára ẹni jọ ká máa hó papọ̀ láti mú ọ̀rọ̀ Ṣàwó jáde. Eléyìí tó ń túmọ̀ sí wípé àwọn ògbójú ọdẹ yìí àti jagunjagun padà lọ sí ìlú Ọ̀yọ́ ilé. Wọ́n kó àwọn ẹrù wọn àti mọ̀lẹ́bí wọn wá. Báyìí ni wọ́n sára wọn jọ tí gbogbo wọn sì ń hó papọ̀. Lẹ́yìn ìgbà yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn darapọ̀ mọ́ àwọn ìlú Ṣàwó àwọn Gáà. Àwọn ènìyàn míì wá nítorí oko dídá. Àwọn ẹlòmíín sì wá nítorí òwò ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn tá a rí tí wọ́n wá, ọ̀kan lára àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ó wá sílùú Ṣàwó sì dá ilé ààrẹ kalẹ̀. Àwọn míín wá wọ́n dá ilé alàkàkà kalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́lọ́run bá fẹ́ a ó sì tún máa tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ.